ni Olorun mo sa asaliko alaafia won. Amen. Baba wa lagege toni. Wa lagege toni. Ash-Sheikh Habibullah Adam Abdullah Al-Alori. Olorun mo sa ba asaliko alaafia baba lagege toni. Amen. Baba wa lagege ta na Olorun daku ke won o. Amen. Olorun ge won o. Wa lai ta lai. Mo tu folorun bura. Muslimi ta tete ni. Oro nda e loju de bi pe eyan ba lo nfa alijana hun ta. Egbo agbo to wi oro ni muslimi o gbodo ta tete ni amo lo ni da yan loju gbangba gbangba de bi pe eyan ba to ko nfa alijana re ta ah ah eyan ba lo nfa yato ro hun ta eyan ba lo nfa yato ro hun ta pe wallahi abubakar anabi atabubakar lo wa nu ho ya anabi atabubakar lo wa nu ho ni kese felix of nola kese felix of nola pa o kese nola kese felix of nola kese o kese o ah olodi la tan suru be ba le ni ran lowo papa di nasara wallahu olohun oba ti ran lowo fun re ni gba ta won keferi le ku o ni maka Tolong wa fe ni keji ko ti ajo wa idi wu ma fi li gari ta won mejeji jo wa nu ko to Nigba tin so fun ore re eni keji re pe la ta hazard ma banu je ki lo fa oro yen in to fa oro yen ni pe awon ti won le won bo won duo ni ogege bi ti won wa nu ho loke ho Abubakar won so pe ah anabi awon ti en le wa ki awon mo ni loke yi ti kan nu won ba le lo wo sale bayi won mo ri a anabi wa fe jo mo pe rara olohun oba e saran ni ba ni debe oba ti saaju eni debi to ran ni ke yo to debe olohun e saran ni ba ni debe o nibe olohun oba e saran ni ba ni debe eyan lana ni ba ni debe o eyan lana ni ba ni debe o ki eyan nu o ki eyan nu o to ba ye pe tolohun ni tolohun la fe so asaaju eni debi to ran ni ka to debe ni asaaju eni pale ma ka ni debi ko Le apa. Isa wenu. Ati UI. Eh la si ori dada. Olorun ni Abubakar wa so ba nabi. Eyo ma kewu e ma gbon kan mi bo se ri la wi fun yun. Bi baba lagege ta na se wi nu. Balaji agba se wi nu. Bi baba ma du se wi nu. Bi baba agba jigini ta na se wi nu. Bi baba ba kini wo se wi nu. Bi gbogbo awon afa daada wallahi be se winu ke wa se tori pe won po ndi pe won wi be la fi wi be ododo odo won lo wa abi ba po ju be lo bi e ba so dodo a wi pe be ko abu bikiri akaraja u ma ti baba ke ni baba ntu baba wa lo la kaye pe se won jo sun ni to fi di pe akaraja u ma ah akaraja u ni ba mi lagege Akaraja wu ni o. Kese akaraja wu ma o. Akaraja wu ni o. O si ni bi Abubakar se pada lo pade anabi. Sa nabi o se nkela iso ba Abubakar ni. Gbogbo awon sa bi boka ma bi en se pada lo ba nabi Madina. Opolopo won ta salalu won lo lale won yo lo ni. Umaru nikan lo nfe lo to anansi ni lo ti e pe emi u ma ru okunrin olohun mo fe lo ba nabi medina bayi eni to ba fe so yawo edo po ko wa di mi lona en ba fe so medo mo ru kan ko wa di mi lona ko solu e won ni sa ma lo alagidi talika olohun wa ni beyin ba le ni ran nabi lowo oh ina lowo olohun le ti ba Nijo ta won keferi le ku o ni maka iwo na to fe se to Olorun o kokko gboka ku o bi pe dede ni ka yo ba ti e Olorun fe se to Olorun won pe run Olorun ki lasiko re awon egbe re te jo nse bo yi awon egbe re te jo nse gege won ma wo pe wahala baba yi ti poju bi wahala re oba ti poju lodo awon ti won oriru n to nse se o ti ri se o Awọn ọmọ lẹyin ma ti yan. Awọn ọmọ kewu ni ma ti afa. Awọn ọmọ kewu ni. Ibi ti baba wa lagege ti mo fe won tun ti ba ni case ni pe nigba baba so pe ọmọ soro sabe won fe so ni. Won o ti so dele, won ni ko si ntin je sabe, won ni ko si ntin je sabe.
awon eyan yo ti je baba iro so oro nile won ti ho baba wa ni ah ah e se suru ti baba so ipo eni pe ko e ja so oro dele oni yo si itu a oro saro oro kari di mini furo baba baba so pe baba fe soro ko si tin je saabe ayafi bye bye won wa je baba o de bi ayafi bye bye ngba ye pe won ta won fe ma gbonu baba ka ni ko si tin je saabe won si ti ho ko si tin je saabe soro ye geti so ti sejumula kamila ni pe sejumula mufida ni is it a complete sentence? It is not yet. It is not sensible. After that, can you move with it? Okay. There is nothing like this except this. Except in Kabai, only a set of serious or timbo. Baba alage geni kosi intinja sahabe etin ho. Amagagawa ni Mo beso kwe gogo odakile ho sinsi ba. Nani eni suru. And this room also worked or yet you so long tea make it sensi. Eh, be sensi telling you. Wallahi to any room. Wallahi to any.